life sha. Mo ba toro je ni mo se dawo le gbogbo le o. Okay o. We fought me 3 years. We dey wasted that now. Okay. Okay. Je ti tan fun mi bayi. Ti tan fun mi bayi. E ti pe ma do ma ba se yen. Jẹ́ gbèsè láyé mi o.